In today's video, we're taking a closer look at something truly remarkable. An African mechanic takes on the challenge of repairing a badly damaged Lexus RX350 front bumper. But here's the twist. No workshop, no fancy tools, just pure ingenuity and a tree. What you're about to see is a masterclass in resourcefulness and creativity. This isn't your usual repair job. It's a story of skill, survival, and making the impossible possible. Let's dive right into it. Moto mo bá moto kúlódó la ṣe kò ṣáà ránṣẹ́ tàbí àti yọ ọtí wọn bẹ. Ta ló ní mọ́tò yìí lọ́dọ̀? Bẹ́ńtò ní mọ́tò. Ìjẹ́ ọ̀ṣọ́ fún ọ̀ṣọ́ tí máa ń nà ọ̀rọ̀ ìpínlẹ̀ òjìlárí lẹ̀. Èyí ṣe jẹ́ àwọn àná. Èyí tó jẹ́ àwọn àná láti jẹ́ ọ̀jìlárí. Jẹ́ ọ̀jìlárí àwọn àgbẹ̀. Ọ̀jìlárí jẹ́ àwọn àgbẹ̀. Ọ̀jìlárí jẹ́ àwọn àgbẹ̀. So tó bá ti wọ́ kòtò. Ọ̀sẹ̀ ìjà ẹ̀ wá wí yọ. Ẹ̀rọ máa ní. Ìkànnì ọmọ department wà pẹ̀lú ní àwọn Lexus sports car RX350. Ṣé kò fi last day nílẹ̀ ìta? RX350 sports car ẹ̀. Wọ́n lè yọ sàlẹ́sà tó bá wà lọ gbó lọ́wọ́ fi bẹ́ẹ̀ sí. Lọ́wọ́ àwọn síbẹ̀. No, sàlẹ́sà tó bá wà lẹ̀ ó kú wà lọ gbó lọ́wọ́ last.
Ah. Gih. Ini saya moto sport car doang waktu. Ayah sudah. Ada di biang super sih kalau ada ini ya kalau tak. Customer. Dan dulu mana tahu. Ada wood masih. Then.